mo ti morúkọ tí kú jẹ́ ikú ọ̀gbọ́dọ̀ pa mímọ́ èmi tí mo gba gbóngbó lọ́wọ́ ọkú tí mo fi kú lẹ́yìn pẹ́ẹ́pẹ́ yẹ jẹ́. àròkọ ogun ni o. èmi ẹ̀jọ̀nà kú ọ̀rọ̀ bìtì wọ́ọ̀lù ní mọ́lẹ̀ bẹ́ẹ̀ bìtì àjẹ́ńkẹ́ olókùn padà bàbá sanwó ẹ̀bọ̀rán lé. ìkẹ́ ni wọ́n máa sùn àákèrè pẹ̀tọ́ pọ́nmi tí ọ̀dà bọ̀ bí ọmọ kékeré bá fọnjọ́ náà ni wọ́n sunkún ẹ̀ káàkiri. ọba tí ó mẹ́rin so òmò tí ì dẹ̀ wọ́n mọ̀ fi kú ṣèfàjẹ́. sọ̀rọ̀ mi tó ń wò yìí tó o bá ń yọjú sí mi nígbàgbà yín mọ̀ tún ọ̀pá ni. èèwọ̀ orí mi ìwọ ọ̀dà ọ̀yá padà sọ́rùn mi. sunkúnpadé ńlọmọ tọ ó sẹ́mi nígbòkun lọ́mọ gbọ́nà tí bọ́ọ̀rù alágbẹ̀dẹ ọ̀run lágbàrún òwúrọ̀ sọ. irọ́ lọ pa ó ṣèwọ̀ bí pápá ọlọ́pàá ọ̀dáwù pápá ọ̀tá kẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ wú gbòǹgbò. Ṣàgó lọ́ọ̀rẹ́ dájọ́ fàṣẹbí. Bọ́lá ojú òkè ìsakọ́ni ti jẹ́sọ àmọ́dún sojú ẹ̀ mú làásìkò alágbẹ̀dẹ. Mo di wọn lọ́dàgbọ́. Mo dàgbọ́ di wọn lọ́. olùsọyè ọ̀gá gbàsọ ní gbàsọ náà ó yá wá papọ̀ wá sọ nìkan ọ̀pápá parada. nìkan kò ní dísù ògiri sákọ́ lọ́wọ́ náà kó bá bẹ̀ pé ọmọ ta ọ̀dọ̀ bẹ̀lẹ̀ lónìí. ẹ ń bá wa ní kíláàsì òun là á ṣe. ó gbà kan ní ẹ̀ṣọ́ mi ẹ̀mí igba ni wọ́n fi gbà padà lọ́wọ́ wọn. ará àdúgbò tuntun ti dé o. ọkà ń dáná èrè ń fọwọ́ wọn lákèéké ọlọṣẹ́gi wá ọlẹ́rù ń bà wọn. irú kíní bọ̀ lókè ìtílé ọgbà. àrùn o. kí làwọn ọmọ ọlọ́mọ ṣe fún ọ kí ni gbogbo ìlú ṣe fún ọ. mo ti ní kọ́kọ́ ọmọ bọ́ ọ̀rọ̀ tó ṣe sọ̀rọ̀ yàgbó kan yìí pé kó mú kúrò lọ́nà. ṣé ẹ fẹ́ kí wọ́n. sọ̀rọ̀ pípé lè ṣàyà. lẹ́yìn rẹ̀ mi ò rí ìyàwó mi ìyàwó ọmọ yín ẹni yẹn irú yìí dùn ẹ ó tún tẹfẹtẹfẹ má mi kó já. ẹ mọ̀rú ìyá tẹ́mi ṣe ni. tó bá gbọ́ kúrò bẹ́ẹ̀ lọ. àti ẹ̀kọ́ kúrò bẹ́ẹ̀ lọ. ìkọ̀lé rẹ̀ nílí lọ ikú kẹ́ẹ̀mọ́ tọ̀jà wá wó wálé mọ́ àwa ti kẹgbà fàlejò ọpọ́n àwa sọmọ alápàtà lóore ọmọ sùn lóyè olórí ọmọlé ní gbogbo ayé pété kò wọ́n sọ pé kò lè bímọ. bó o bá gbìyànjú pọ̀ fẹ́ bímọ láyé ó léwu òkú ìwádìí jẹjẹrẹ náà kọ ọ̀rọ̀ àìmọ̀ sáyé rẹ̀. ìṣẹ̀bọ̀ báyìí wá ń kọ́ ṣòwò níṣó bá ti wáyé bá rí láàrí ẹni àníkó wá fẹ́ni lójú atániwò wọn fi ṣẹlẹ̀ ọlọ́run àkọ́kọ́ written and produced by Erelu Fọláṣadé, a movie that tells the travels of the African woman. gbogbo kòkó jọ̀ọ́jọ̀ làálàá àti ìlàkàkà lórí ọmọ nídàmọ́lá Látúnjí Oyèbámijí Dọlápọ̀ ìyàwó nǹkan àtòríbẹ̀wò Ayọ̀bámi Ọlábíyì Bọ́bọ́bí pẹ̀lú Muritala Kazeem Èkánná Ajá John Odiga àti Erelu Fọláṣadé sọdí eré àgbéléwò tó ní kìmí tó lárinrin ẹgbà kí ẹ tọ́ wò. Written and produced by Erelu Fọláṣadé, directed by Muritala Kazeem Èkánná Ajá. Watch out, watch out, watch out. ní ṣíṣe. àṣẹ wà. Mo dúpẹ́ púpọ̀. N tí ń ṣẹlẹ̀ nínú ìlú wa ó lágbára o.
òun ni mo ṣe ránṣẹ́ pé ó bó ṣe gbà wá. ìlú rẹ̀ ìbí ìlà fún mi lè sọ èsì ìṣọ́nà yìí torí wípé ọkùnrin tí wọ́n ń pè ní òjìyẹn gbọ́ngbọ́n rẹ̀ pọ̀. Àbíyèsí o. Ó ṣe wá gbà wá ní gbogbo ohun tó ń ṣe káàkiri àti gbọ́ bó ṣe ń jagun tó ń ṣe wá bá a ṣe gùn tí ìdí náà tá a fi gbé. Kábíyèsí o. Òwò àdó padà tọkọ ní yọkọ lẹ́nu. Ológun ni mí, ológun nìran bàbá tó bí lọ́mọ. Mo mọ̀ bẹ́ẹ̀. Ó ti di dandan. Jíjà lógún yìí. Ó ti mọ̀ tẹ́lẹ̀ ni. Orí adé ò gbúdọ̀ pè mí kí wọ́n ṣèwádìí. Bẹ́ẹ̀ ni, bó ti ṣèwádìí mo sì ti rí. Ó di dandan àjàṣẹ́gun lógún yìí kábíyèsí. Kódà tẹ́ ẹ bá wo gbàgede, àwọn ọmọ ogun bẹ ní gbàgede. Dẹ́mú. Bẹ́ẹ̀ ni. Ọ̀dà, ẹ lọ rí ẹbọ rẹ̀. Àṣẹ wà. Ẹ lọ rí ẹbọ rẹ̀. Àṣẹ. Tó bá ti wá tó àsìkò tẹ́ẹ̀lì ẹ rí wípé ẹ rí mi ó ní ẹ̀ka tí ó fún mi. Kábíyèsí o. Ogun tó la dìde wọ́n ní òdìdé. Ogun tó la dìde ogun tó la dìde. Àdìmọ́ ní òdìdé. Ogun tó la dìde. Ogun tó la dìde wọ́n ní òdìdé. Ogun tó la dìde. Ń dùn mí. Láìsí pé mo gbẹ̀yàwó rẹ̀. Ó ti rí nù, ó ti ṣèmí náà lẹ́ẹ̀kan ni. Ọ̀rẹ́ mi. Ó tọ́ wá pọ̀. Títí ẹ̀yìn tó hàn ju títí ẹ̀ lọ. Ọ̀rẹ́ mi. Bí mo ṣe ń dọkùnrin náà nù. Ṣé pé mo ti dọkùnrin? Ọba tèmi jẹ́ ni. Sẹ́mi mi sì bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó ń bẹ́ẹ̀. Mo ti dọkùnrin. Mo ti dọkùnrin. Oya kiri. Oya sami kasi. Ọ̀rẹ́ mi mo ti dọkùnrin. Ojú òkun yá. Wọ́n ti bẹ̀rù mi lọ. Èmi máa ń ṣe ń tẹ̀lé mọ́ ni ẹ máa bọ̀ wá. Ẹ máa bọ̀ kò mọ̀ sókùn kankan ẹ máa bọ̀. Ó ti sá lọ. Yóò bà yá ọ̀rọ̀. Èmi máa ń ṣe ni. Bàbá Àríkẹ́. Ẹ dìde. Bàbá Àríkẹ́. Ẹ dìde. Nígbà tí wọ́n ránṣẹ́ sí ọmọ tí kábíyèsí ní kó mú ọmọ wá ọmọ ṣẹ̀ ṣé kí wọ́n sọ pé kó má lọ ni. Ìgbé sọ pé kò sọ̀rọ̀ mbẹ́. Ìwọ mọ̀ pé máròdé òde ní ọ̀lọ́mọ wálé. Ẹ dúró ni. Ẹ mú ọmọ náà. Ìgbà tó bá jẹ ọmọ lọ bá ń gbé. Bobby, ó yà wò bí tó bá lo fẹ́ ṣe mọ̀nàmọ́ná, màá fi bájú náà tún pẹ́sẹ̀ dànù. Ẹ̀dọ́kùn. Tọ́wọ́ tẹ̀lé ní bára. Tọ́wọ́ bá lọ rí bá jìyà lọ́wọ́. Olùdájọ́ wo lára bí wọ́n ṣe. Ẹ̀rùn tó bá wù kọ́ fún wọn ṣe. Ó ti mú lọ. Ẹ máa mú lọ. Ẹ jẹ́ kọ́ lọ rè kọ́gbọ́n. Ìwọ ní jọ. Yọ̀kọ̀lú kọ̀ wá tán bí ìyàwó gbọ́kàn sọ́lẹ̀ lọ́kọ́ yọ̀ké. Aláìní kò lóyún. Bí mo yí ṣe kékeré ṣe pọ̀ tó. Mo forí ṣe mo fẹ́ mo ṣe. Mo bọ̀ jìyà jìṣẹ́.
ọkàrẹ́ wá balẹ̀ tán ọlọ́run wọ́n ọmọkùnrin ọkùnrin lọ sábẹ́ ọkùnrin ló jẹ́ ọkùnrin wọ́n wọ́ ọkùnrin ṣé èmi tí mo fẹ́ bèrè fún ọ kí ni èrò ọkàn rẹ pé tó fi rò pé làwọn ọmọbìnrin tí mo bí wò ní sórí mi sọ́tán ìjọ òun làwọn ọmọ tèmi dáràn rẹ̀ ìjọ ọba gbọ́ pàránṣẹ́ wá rí ibi tí mo bí ti rí wọn ewu náà wò lọ yìí gbogbo àdúgbò ló ti dìde náà tó wù. ọ̀nà ẹ̀rí rẹ kọ́ sẹ́bi rẹ wá ní ọlọ́gbọ́n mi ti sùn ọba sọjú ó fún ọ lọ́rọ̀ fẹ́. ó ń tẹ̀lé ẹ̀rọ wọ́n bá aṣọ yìí lára rẹ̀ irú àbúrò rẹ̀ náà jẹjọ́ ń dulẹ̀ náà yóò mọ̀ wò bí tí wọ́n mú un. ìyá olè tó ń bá ọ̀sẹ̀. ọwọ́ tẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ yìí ó ségi lónìí ẹ̀rù ju búùkù yìí kù. ṣé ẹ rí àwọn arákùnrin wọn àṣẹ mọ́ ṣe o wọn àṣẹ mọ́ ṣe ó kàn jẹ́ wípé elédùà ó fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wọn ségi lónìí ṣe rí tá a mọ̀ la kò ṣe mọ́ dàlúrú kábíyèsí o kò ṣe mọ́ dàlúrú elédùà ló kàn yọ tàlàbí pé kò sí nínú tó ṣẹlẹ̀ lọ́jọ́ òní kábíyèsí ẹ wá wò ìwà atanímọ̀lá ó wá rán ọkọ arábìnrin òun lọ sọ́run pa àrèmábọ̀ kábíyèsí ẹgbẹ́ ìdárábìnrin ó dá láì lọ́kọ àwọn ọmọ tó bí ó dá láì ní bàbá kábíyèsí tó ẹ wo àṣẹ wà lọ́wọ́ yín kábíyèsí o. kábíyèsí o ṣé ẹ mọ̀ pé eléyìí ò gbádùn òjò dèdèrè kò jọ kan ní káàkiri yìí ẹ dákun èmi ò bá ní kẹjá fojú àánú wò ó. ká mọ̀ fi tí ó ti bàjẹ́ ká mọ̀ fi bá tí ò ti bàjẹ́ jẹ́ ẹ dákun ẹ jẹ́ ká síjú àánú wò wọ́n bàbá rẹ̀ sì ń ba lára àwọn tó fẹ́ ràn lú lọ́wọ́ ẹ dákun. kábíyèsí tá a bá tiẹ̀ wá ní ìrákòrò èwo ní tí dàgìnìdọ́gọ́rọ́ yìí ti gbọ̀n. ọ̀rọ̀ ni àwọn méjèèjì ti sọ kalẹ̀ àṣẹdọwọ́ yín bàbá. kábíyèsí ó sọ sí mi lẹ́nu ó buyọ̀ sí àṣẹdọwọ́ yín tó bá ti pamọ́ sí. ẹ̀yin olóyè kábíyèsí o. ìyá Elédùmarè ọ̀rọ̀ yìí lójú. ló sì rọ̀ lójú ẹ wo ọgbọ òkè náà lọ ọkọ̀ kó ọ̀nà wò ní gbogbo tó bá yẹ ká ṣe fún un gẹ́gẹ́ bí àṣẹ. Alábí. kábíyèsí. má ṣe o. ẹlẹ́dàá rẹ̀ wọ̀nyí. ẹjọ́ ń ṣe dànìdànì káàkiri ẹjọ́ yé mi pé èyí tó ṣe kò sí. ẹ bá má gbádùn mi tó ọba gbádùn mi tó padà orí tó kó ọyọ ni ọmọ dúpẹ́ lówó orí rẹ o. níbọ̀dọ̀ ètò ń gbà mo ti sọ pé Elédùmarè kó ọyọ sún lẹ́ńbẹ̀. tá a bá ní ọmọ dúpẹ́ lówó orí rẹ bíi kọ́ ọmọ lọ́kọ́ tá a mọ̀ la. kábíyèsí. ẹnìkan sọ lẹ́ẹ̀kan ó ní bàbá rẹ̀ sì fẹ́ ṣèlú ṣé ẹni bàbá rẹ̀ fẹ́ ṣèlú ní wá ní dàbí. mo sì mú ọkọ olóko mo sì pa. ṣé o sì mọ̀ wípé ìkọ̀sáwàdà níbi onígbùgbùn gbé ló ṣe nígbà tí ń pa lẹ́yìn ọ̀nà sọ́tọ̀ wa. ìdájọ́ yẹn rẹ̀ ẹlẹ́dàá rẹ̀ orí rẹ̀ náà ló ṣe. ṣe bí ó dẹ̀rù bàrà àlù pé ogun lé ni. bẹ́ẹ̀ ni kábíyèsí bẹ́ẹ̀ ló fi pọpọ lọkọ bẹ́ẹ̀ kábíyèsí. orí rẹ̀ òun náà ni
yóò wá gba ojú ogun torí rẹ̀ bá wà lẹ́yìn àníkó padà ní ṣùgbọ́n torí rẹ̀ ò bá sílẹ̀ àníkó tó bọ̀. Ọ̀rẹ́ mi gbàgbà bí sọ́ọ̀mù ọmọ mi rẹ̀ ni. Ogún ògùn ìgbàdí yàn àjàgbọ́n lára ajagun ajẹrò ajàlákẹ́ àtújàlókò tí o sì gbọ́dọ̀ tí ń bọ̀. Nǹkan ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀? Wọ́n pé kábíyèsí ti pàṣẹ wípé ọmọ ẹ̀gbọ́n yín Támọ̀lá pé ẹjọ́ ń lójú ogun ni. Tí n bá wò dáadáa o látara ìwà tọmọ yìí nǹkan tó yìn ìlú ó fà sí kábíyèsí lọ pé kó ká lọ sóòrùn sọ yẹ kí kábíyèsí ṣe wúlò tó fẹ́ pa wá lápapọ̀ ìyẹn kí kábíyèsí ṣe bẹ́ẹ̀ kábíyèsí ò mọ̀ wípé ẹni bá fi iná jọba ní pápá ó pápá rán ni bẹ́ẹ̀ sì ni ẹni bá fi kìnìún níbi tó wá fi jọba ó fẹ́ pa ọgbẹ́ ẹranko rún ni ṣé kábíyèsí wá fẹ́ pa wá lápapọ̀ ni ṣùgbọ́n ó dé mi lójú pé a lọ rí àbọ̀ rí ẹni pé ká má bọ̀ ní àìrídé bá a lọ rí àbọ̀ rí ẹni pé a má bọ̀ láàrin ilé bàbá ìṣiṣẹ́ ẹni pé a má bọ̀ ọ́. Kí ló pé kábíyèsí dá fún Támọ̀lá lánàá. Kí ló gbàgbọ́ lè fẹ́ nílé? Orí kò yàtọ̀ sẹ́jọ́ ìfẹ́. Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi. Ó lóògùn, kò sí lóògùn, ó fẹ́ lè jà. Ṣé wò bí òògùn lásán ló fi ṣe òkú? Kò tún wá lọ́pọlọ. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó lọ́pọlọ gan ló ti bọ́pọ̀lọpọ̀ ogun lọ. À ń bèlè tà sí ẹni tí ò lọ́pọlọ. Wọ́n bílídùú àti kọtì ẹni àríkẹ́ o sì lémi àti rẹ̀ ò ní jà àtijọ́ òun mo sì ní o bá ń gbé èèyàn mi wá. Mo ní o mọ̀ bínú tó bá dọ̀sẹ̀ tí ń bọ̀ kò wá. Ọ̀sẹ̀ tí ń bọ̀. Bẹ́ẹ̀ ni. Mo kí ní tí mo lẹ́yìn rẹ̀. Ọ̀sẹ̀ tí ń bọ̀ ló dé tán.
náà ni. Ìwàkuwà ló fa ìtukùtù o. Ìtukùtù ló fa ìrìkúrì. Ilé dífá fúlámọ́ yín tó fi túlétúlé káyán funfun o. Ìwàkuwà táìmọ̀lá ló mú rí nǹkan tó jù ẹ̀ lọ́dọ̀ kábíyèsí. A ṣe pé ọdẹ kan tiẹ̀ nínú apó àgbẹ̀ kan tiẹ̀ lọ́rùn ebè kélédù ò sáànù wọn láàrin ìlú. Àwọn kábíyèsí náà wàá kà mí láyà. Onídàjámọ̀ ó rẹ̀ wù lóògbé apárí. Sọ̀rọ̀ ajé ká ní ẹ̀sà ìmọ̀ kó ti kókù tàbára rẹ̀ kó tó kú ònílé. Ó ní tọrọ kábíyèsí tó rán ọmọ ìyá méjì tán fẹ́ràn ara wọn lójú ogun ṣé wọn wàá padà wálé báyìí. Gbẹ́kẹ̀ yìí dé bí bóun gbọ́ lọ́wọ́ ni ó tiẹ̀ wá gbẹ̀tọ́ kó tó di kó wàá tẹnubọ̀rọ̀ táàkì ẹ̀ sí mo ti ṣe jù gbogbo nǹkan lọmọ ń gbèrè sí mi. Mo ti wá ṣàṣejù. Nǹkan lọmọ ti mọ ń bọ̀. Òṣùbà ọkọ sóhun lèyí o. Òṣùbà ọkọ sóhun lèyí o. Olówó orí mi Àlàyìnlá o. Òṣùbà ọkọ sóhun lèyí o. Kábíyèsí ẹ fi gbogbo yẹ̀wù lẹ̀ ẹ fi gbogbo fàṣà lẹ̀ ẹ wá àkárìbọnú sí àyín bẹ́ẹ̀ bá mọ̀ àtìgbà tí mo ti dúró tí mo ti ń wò yín kábíyèsí sí ò sí nǹkan. Ṣé wọn ò mọ̀ wípé nǹkan ń bẹ lẹ́yìn kò sí nǹkan ni? Mo dá àwọn èèyàn sókun ìyìn tí ìrábọ̀ òun fi mí léèrè wípé ṣé ò sí nǹkan. Nǹkan bẹ o nǹkan bẹ àná ni mo rí ìrábọ̀ wọn. Lóòótọ́ ó tó rò kábíyèsí àmọ́ nígbà táwọn tẹ́ ẹran lójú ogun tí wọ́n bá wá dé tí rònú ti wá dá nǹkan nílẹ̀ ságọ́ ara yín kọ́ kábíyèsí. Tó bá ṣèwọ náà ó ṣètò báyìí olórí ìlú lórí ìta àwọn tí mo rán lọ sógun àwọn kan náà ló bí wọn tí wọn bá tí ì dé kò yẹ kó kàn wá náà bá mi ṣùgbọ́n mo mọ̀ pé bọ́pẹ́ títí ọ̀gọ́mọ̀ yóò padà dìgbàgbọ́ àwọn tí mo lọ wọ́n mọ̀ wípé wọn ó dé lájọ́ àgbàdà. Ẹ bọ́kàn balẹ̀ dídùn lọ́sàn-án ó so. Ọmọ ìkíládé ẹgbẹ́ èké ìjẹun ọmọ arílà pẹ̀kọ̀rọ̀ oko ọmọ arílà mójú adẹ́gún gẹ̀gẹ̀ kí mo mọ̀ kílẹ̀ ojú yẹni kí máa fi tara láṣẹ ọmọ akọ́là mọ́kànyìn ọmọ akọ́là dómùrèrè òjì ọmọ akọ́là dédìjà gàlà ọ̀tún ewúrẹ́ fọkàn wọlé àgbágbámojẹ àgùntàn fọkàn wọlé àgbágbámojẹ ìbẹ̀ládé.
kùnà níwọ̀nba. Ọbẹ̀ pa lọ́mọ. Lórí lọ ráyé mọ́. Níbo? Ó yẹ kó mọ̀ kọjá mi ti gbó sílé sọ́dẹ̀. Àgbẹ̀ mi ti dàgbó sílé sọ gbọ̀gbọ̀gbọ̀. Ẹsẹ̀ mi ti pọ̀ ní wọ́n ti ṣètò mi. Ọyá lọ bá wọn tó kú ẹ ikú ìpẹ̀tà lójú náà èèwọ̀. Àkàbílẹ̀ òkú ilẹ̀ ọ̀tá wọ́n bá kọ̀ láti púpọ̀ lánìí. Ọyá lọ bá wọn tó kú ẹ máa pawọ́ ẹ pàṣẹ ẹ pàpẹ́pẹ́ yẹ kí ẹ bá bá gbogbo wọn pawọ́ lábàárù. Ewọ̀. Ilé mi ẹ̀ kìlọ̀ ọdún. Ilé mi ẹ̀ kìlọ̀ ọdún. Ọjọ́ tí ojú bá mojú kọ́ láì ọjọ́ náà lẹ́wọ̀n ojú bá yẹ bẹ́ẹ̀ mọ̀ sọ ó fojú kọ́ mi lóde fojú kọ́ ó fojú kọ́ mi lóde fojú kọ́ ó fojú kẹ́kẹ́ mbẹ́ abẹ́rẹ́ ní bàbá ẹni ẹ̀kún ìlẹ̀lẹ̀ ní bàbá òjò ọjọ́ kan kò jù ní borí ẹ̀ lọ́sọ̀ọ̀sọ̀ ajé afún iná níjọ́ tí náà lòun borí omi iná tí náà kájí tí náà lè borí omi iná bá rọ̀ bí wọ́n gbàgbé ní bẹ́ẹ̀ ni ọ̀sọ́wọ́ ìyá mi ló fún lọ́wọ́ kan ní mo fi lóhùn sọ olókùnrin sọ́láyé wọ́n dòkè lókùnmọ̀ mi gbóró títì olómọ àwọn gbàgbà mẹ́fà wọ́n ní bá táìmù ni ọ̀hún ajá ọdún májà kan jákè lóhun àjà ẹnì kan ìjàjà kọ́ bá wọn sẹ́ńtà ní gbogbo olóde fún mi níbi ẹnì ọ̀sán kọ́ bá sọ fún ọ mo dà kókó jùlọ. Ibo. Abẹ́lẹ́pẹ́ fọwọ́ kún wọn ní lórúkọ tí wọ́n gbé ayé. Ẹ̀bì ti dákùn sílẹ̀ lórúkọ tó bá àwọn àgbààgbà wọlé. Kò tún ní dákùn tẹ̀sán ó gbọ́dọ̀ di ọmọ lọ́wọ́ ẹni lórúkọ tó bá yẹ ọ̀rọ̀ ẹ̀mí àjẹ́. Àwọn náà ṣẹ́ bá bọ̀ ọ̀rọ̀ mi dà. Ìjọ tí wọ́n ní kò ní ó ní èèwọ̀ ó tó bá ṣe bí tòun tó bá ṣe bí tèmi òkú yà. Ó dé èèwọ̀ ọ̀kàkọ́ lọ́dọ̀ láyé pàṣípàṣípà. Ìyáwó wà àdúgbò méjì ọ̀gbìn oníkejì òkòrí mọ́ ìjọ òkòrí mọ́ ẹ̀bọ́n fi ẹ̀bọ́n dà ẹ̀bọ́n lọ́tà bọ́dọ̀ olú àdàgbọ̀n sísá lọ́kọ̀ òṣùwọ̀rù èmi ọ̀gbọ́ ò jẹ́ kí ẹ̀gbọ́ èmi àgbà jẹ́ kí ẹ̀gbà a kì í bínú kájọ gbọ́dọ̀ ní adarí bẹ́ẹ̀ la kì í bínú kájọ wọ́n kàwá sí. Àbùkù yẹrí alákọ̀ wà. Ó gbà lẹ́jọ̀ lónìí. Ó yá ilẹ̀ àjàmájàjà ọwọ́ kò sábẹ́ kó yes tó bá fọwọ́ kò àjẹ́ sọ́lẹ̀ fọmọdé gbèjè lọ́ra ẹ pọ̀ mọ́rí odó àbí díẹ̀ sọ́lẹ̀. Ayé ló ń gbẹ́jì ẹwà èmi ò mẹ́ni okùn. Ẹyẹyẹ kì í dẹ̀yẹ lóhùn ẹyẹyẹ kì í dẹ̀yẹ lóhùn. Ẹyẹyẹ kì í dẹ̀yẹ lóhùn. Bẹ́ẹ̀ni ẹyẹyẹ ẹwà. Bẹ́ẹ̀ni kí wọ́n lọ pa iná mú ọ lẹ́nìí ilẹ̀ mú ọ lẹ́nìí ìwọ ti gbàgbé ni ìwọ ló bíkun lẹ́lẹ́wọ́ ẹ̀kọ́kọ́ ọ̀gbọ́n ìbíkun lẹ́wọ́ ẹ̀kejì àwọn méjèèjì ẹrú ọlọ́fẹ̀ ni wọ́n ń ṣe. Èèwọ̀ ọba bá pàlọ́ tí òjò kọ̀ọ̀kan àáfíìlẹ̀ ni ọ̀hún mẹ́ni oko ní ọwọ́ kò ṣe pátákórópó mú ìrẹsẹ̀ kò tẹ́lẹ̀ ṣe gírígírí tó bá kọ́ ọkọ̀ òbẹ̀ tó bá kọ́ ọkọ̀ àdán ìgbàdí wọn fi yọ lóko tó bá kọ̀ láti mọ́ kọ̀lá yóò máa kọ̀lá ní ẹ̀ nílé rí mímú ọwọ́ ahọ́n òní tó mú yóò máa kù bí ẹ̀ ní ẹ̀ ní mímú. Ó bẹ̀ bẹ́ẹ̀ èéfì láti rìn ọjọ́ bẹ́ẹ̀ abẹ́ pẹ̀lú ẹkú jẹ́ ọjọ́ tá a bá kọ̀rọ̀ wáyé lọ́rọ̀ gbọ́dọ̀. Oho báyìí oho oya ilẹ̀ ẹyin ló ní ọmọ lẹ ọmọ kọjú lẹ dáná pẹ̀kú lẹ yóò jẹ oho ní dídùn ẹyin ló ní ọmọ lẹ ẹyin ló ní ọmọ lẹ fáwọn ilẹ̀ ọba ìlànà ìbẹ̀rẹ̀ làbọ̀ ilẹ̀ àwọn ẹgbẹ́ owó ní ọlọ́rọ̀ tí wọ́n wọ jẹ́lò kúkú mi kọ́ wọlé kù ní kúkú mi kọ́ wọlé dẹ̀ wọ́n lọ sí dáadáa nígbà tá a kọ́ wọ́n ní ariwo yà àyàtọ̀ àyà ìyàwó ìbá mi rò àti ní wọn là kéré àti àwọn àkùdé irọ́ mẹ́yẹ ìṣòbí sẹ́lẹ̀ sọ́lọ́ iná àkùkù lẹ̀lẹ̀ ìṣojú àrùn rọ̀bì rọ̀bì lẹ́nu ilẹ̀
ẹ̀mí mi sọ fún mi pé yóò lágbá níwọ̀n ìjọ ní fún ìwọ làwọn lè lò ní ìjọba ìpínlẹ̀ Torado yìí wọn gbọ́dọ̀ sọ ẹlú yẹn lọ wọn bẹ sọ tó bẹ gbà wọn ní bàbá ikú ní ọ̀run làlà agbára fún mi tó dúró lọ́dọ̀ ìgbà ìwé ìrísí ìwọ́n di mo kù ọ́ ọjọ́ tá a bá kọ̀ ọ́ lóru ó pọ̀ ọ̀nà púpọ̀ wọ́n fẹ́ kọ́ bá ń pa ọmọ ìlú yìí lórí ilẹ̀ ní kọ́kọ́lọ́ ilẹ̀ ní gbàgbẹ́rọ́ lẹ́pàá ìbá balẹ̀ báyìí nípò wá ní. ẹgbẹ́ lórúkọ ẹgbẹ́ tó tẹ̀.
ògùn bẹ́ẹ̀ ni kábíyèsí. gbogbo ìlú mòye mo kí yín kú oríire o. dámọ̀lá kábíyèsí mo gbé orí ògì yẹn wá fún mi nílùú mi. gbogbo ẹ̀yin ìlú ẹ rí wípé a kú oríire wa òun náà ò ní dìbàjẹ́ o. ọ̀sọ̀ bẹ́ẹ̀ lóòótọ́ olórí. kábíyèsí ẹja ń bẹ o. ẹja bẹ́ẹ̀ ni kábíyèsí. ẹja tí ń bẹ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ogun ti gbógun lọ. pàápàá jùlọ àjíwò. ẹ̀yin aráàlú mo kí wa pé a kó ara fẹ́ra kù. ẹ kó afẹ́rafẹ́ra kù àwọn ẹni ire tó lọ. ó mà ṣe o. àwọn ọkọ wa máa rán níṣẹ́. àwọn ọkùnrin ìlú ta ni kí wọ́n lọ jagun láti gba ìlú wa sílẹ̀. wọ́n sì ṣe bẹ́ẹ̀ wọ́n bógun lọ. gbogbo ẹ̀yin opó tẹ́ ẹ kù ìlú ṣetán láti bẹ̀rẹ̀ sí ṣetán. gbogbo ohun tó yẹ ká ṣe gẹ́gẹ́ bí ìlú gbogbo ẹ̀ lábẹ̀rẹ̀ sí ṣe fún gbogbo àwọn akọni wa tó lọ àtàwọn òkú. pàápàá jùlọ lórí àjẹun àtìlé rẹ̀ àtọ̀nà rẹ̀ àtọmọ rẹ̀ ìlú bẹ̀rẹ̀ sí ṣètọ́jú wọn láti sìn ín. ṣùgbọ́n bó ti wù kó rí wọ́n gbé orí òkè yẹn wá bá wa nílùú. ẹ jẹ́ á máa dúpẹ́ ẹ jẹ́ á máa yọ̀ ó tọ́pẹ́ ìjọpẹ́ lọ. ó tọ́pẹ́ ìjọpẹ́ lọ. Dámọ̀lá kò ṣe o. a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ rẹ o. gbogbo òlu dúpẹ́ lọ́wọ́ ẹ̀ wípé
iṣẹ́ takuntakun tó ṣe fún wa nínú ìlú ò ní ṣiṣẹ́. Nǹkan ò ní ṣe ọ́. Tó bá kú lè kó tọ́jọ́ yẹ orúkọ yẹyẹ. Kò sọ́mọdé kan tí bu àyà lẹ̀. Ṣé ẹ rí wípé ẹni tó bá ṣe nǹkan ribiribi fún wa nínú ìlú ó yẹ ká dárú ẹni bẹ́ẹ̀ lọ́la. Ó yẹ ká foyè dá lọ́la. Mo ṣe ń ronú oyè ká fún un. Kábíyèsí adé ọpẹ́ lórí. Ẹ̀sìn ọba ojú kò pẹ́. Lásìkò tí ìlú mọ̀ rojú, abo yóò bí wẹ́rẹ́, àgbọ̀ tó wà lábòsùn. Kábíyèsí ẹ̀sìn ọba ojú kò pẹ́ gẹ́gẹ́ bí ìfẹ̀mí ìmoore hàn. Oyè ilé wa ló kọ ilé àtàwọn ìdílé mi ayọ̀ǹda fún ọmọ jẹ́ kábíyèsí o. Bẹ́ẹ̀ni àrí akọgun. Bẹ́ẹ̀ni kábíyèsí. A jẹ́ wípé láti òní lọ támọ̀lá ó di àrí akọgun ìlú yìí. Àṣẹ tètè gbọ́n náà. Àṣẹ tètè ní bẹ́ẹ̀ ni. Kábíyèsí bàbá adé ọ̀pẹ lórí bàtà ọ̀pẹ lẹ́sẹ̀ òrùkẹ̀rẹ̀ ọ bàbá ọ̀jẹ̀jẹ̀jẹ̀ yóò dókì ní bàbá lọ. Mo dúpẹ́ mo mọ̀ lóru kábíyèsí tí wọ́n bí gẹ̀ẹ́sì nù mí ká kọsẹ̀ níbi tí nù mí dùn dé. Ṣùgbọ́n ṣá o oyè tẹ́ ẹ fi dá mi lọ́lá èmi kọ́ mo ní bàbá mi ló ní ẹni tó lóye ń bọ̀ lójú ọ̀nà. Ọjọ́ tí ojú bá mojú kan láì, ọjọ́ náà lẹ́wọ̀n ojú bá jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀. Ó mojú kàn mí lọ́dọ̀ mojú kàn mí. Ó mojú kàn mí lọ́dọ̀ mojú kàn mí. Ó mojú kàn mí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀, afẹ́fẹ́ ní bàbá ẹni, èkú ìlẹ̀lẹ̀ ní bàbá òjò. Ọjọ́ kan tòjò ní borí ẹ̀dá àtẹ̀jẹ̀ ẹ̀dá. Adé afún iná níjọ́ tí lọ́wọ́ borí omi. Iná tí a ká ní tí iná ò lè borí omi. Iná bá rọ̀ ní ẹ̀sìn àgbẹ̀. Báyìí lọ sọ́wọ́. Ìyá mi lọ́wọ́ fún lọ́wọ́ kan ní mọ̀ ọ́dún lóhùn sọ olóbìnrin ìṣẹ́lẹ̀ ayé. Ó dòkè lókùnmọ̀ mi gbọ́dọ̀ títì. Olómọ àwọn bàbá mẹ́fà wọ́n ní bá onímọ̀ ìta mi wọ́n á jáwé ọdún mẹ́ta kan jákèjàkè ló wà jà ẹnu kọ́ ìjàjà kọ́ bá tẹ̀ta mi ìṣòro ní kiri níbi ẹnu ọ̀sán kọ́ bá sọ fún ọ. Adálẹ́pà fọwọ́ fún wọn ní orúkọ tí wọ́n gbé ayé ẹ̀bì ìdákùn sílẹ̀ lórúkọ tó bá àwọn àgbàgbà mi. Òkú ni dákùn tẹ̀sí ó fojú ọmọ lọ́wọ́ ẹni orúkọ tó bá yà ọ̀yà ìlú àjẹ́. Àwọn ní sábà bọ̀ nígbà níjọ́ tí wọ́n ní kò ní. Ó ní ẹ̀wọ̀ ó tó bá ṣe bí tòun tó bá ṣe bí tèmi òkú yẹn. Ó dé ẹ̀rọ àkàkọ́ ọ̀rọ̀ báyà bá ti gbọ́. Láwọn wà àti bá bẹ́ẹ̀ jẹ́ tó oníkejì ìborímọ̀ ìjọ ìborímọ̀ ẹ bá fi ẹ bá dà ẹ bá rìn lọ́sà ẹ̀rọ olú àdàkọ̀ sísá lọ́kọ̀ sọ́run èmi ọ̀pá ò jẹ́ kí ẹ gbà èmi ẹ̀gbà jẹ́ kí ẹ gbà a kì í bínú kájọ gbọ́ orí ẹ̀dá rẹ̀ bẹ́ẹ̀ la kì í bínú kájọ wọ́n kà wá. Àbùkù yẹn alákọ̀ wà. Ó gbàlejò lónìí. Ó yá sílẹ̀ àjàmá jẹjẹ ọwọ́ kò sábẹ́ bọ́lá sábẹ́ tó yẹ ọwọ́ kò tó lè ṣe bìyẹ́ tó bá kọ́ ọwọ́ kò àjẹ́ sọ́lẹ̀ kọ́mọdé gbèjè lẹ́rà ẹ̀rọ gbọ́ borí ọdọ́ àbí díẹ̀ sọ́lẹ̀. Ayé ló ti gbẹ́jì ẹwà ẹwà èmi ò mẹ́ni o. Ẹyẹyẹ kì í dẹ̀yẹ lóhùn ẹyẹyẹ kì í dẹ̀yẹ lóhùn. Ẹyẹyẹ kì í dẹ̀yẹ lóhùn. Bẹ́ẹ̀ni ẹyẹyẹ ẹwà. Bẹ́ẹ̀ni iná lọ pa iná mú alẹ́ ní ilẹ̀ mú alẹ́ ní ìwọ ti gbàgbé ni ìpọ́nú bíkú lẹ́lẹ́wẹ́ ẹ̀kọ́ká àgbọ̀yìn bíkú lẹ́wẹ́ ẹ̀kejì àwọn méjèèjì ẹ̀rọ olúfẹ̀
ìrẹsẹ̀ kò tẹ́lẹ̀ ṣe gidi tó bá kọ́wọ́ kan òbẹ̀ tó bá kọ́wọ́ kan àdán ìgbàdí wọn fi rọ lóko tó bá kọ̀lá sí mọ́kànlá yóò máa kọ̀lá ní ẹ̀ní lérí mímú ọwọ́ ahọ́n òní tó mú yóò máa kù díẹ̀ ní ọjọ́ ẹ̀ní mímú ọjọ́ bẹ́ẹ̀ èéfín lásán ọjọ́ bẹ́ẹ̀ abá pẹ̀lú lè kú jẹ́ ọjọ́ tá a bá kọ̀rọ̀ wáyé lọ́rọ̀ gbọ́dọ̀ oho báyìí oho ọ̀yá ilẹ̀ ẹ̀yin ló ní ọmọ lẹ̀ ọmọ kọ́tí tàbí pẹ̀kúlẹ̀ yóò jẹ́ ẹ̀yin ló ní
bẹ̀wẹ̀ gbà lálẹ́ odò àti mú akí mọ́mọ́ lọ́rọ̀ láàrin ìlú tabanikọ́ mọ́mọ́ lọ́rọ̀ láàrin ìlú adaṣọ́bojú aṣẹ́bí egúngún tó ẹ̀yìn yàmi òṣòro bọ̀jẹ̀ òjijì fìdí oníkòsí òrùka tẹ́lẹ̀ pẹ̀lú tó ń gbé nínú ìdí kálukàlù àpò ajá o abẹ́rí gbọ́ngbọ́ ẹ̀sìn abiri gilagilọ àgbà jíjí wọ̀lú àrẹ̀mọ lójú kankan. Bàbá mi tó gùn lọ. Ẹ má kó ojú ọ̀pọ̀ dé. Àpèjìgbò tó kú. Ẹnu ìjà ń sọ̀fọ̀. Kásíà. Ìyá ọ̀gá mi ká. Ọmọ akíní ọ̀gọ́dọ̀ ṣojú. Èbùlọ́ra àti fojú kègbodò. Ẹ̀yin fún. Afọ́jú kọ̀rọ̀ mọ́dìyẹ. Bínú kú afẹ́rúbojú. Bọ́gẹ̀dẹ̀ bá kọ́ ọmọ rẹ̀ rọ́pò. Bálájọ́ ọba sí ilé ọmọ ẹni ní jogún ẹ̀bù. Ẹ rí wípé ọmọ gidi ni ká mọ̀ rẹ̀. A sọ wípé a kò lè dá lọ́la olùkọ́lù ó ní bàbá òun láì mọ̀ wípé bàbá rẹ̀ ti gbé kúrújẹ lọ́wọ́ ẹ̀kọ́. Mo wá ń pa láṣẹ láti òní lọ. Mo sọ di àṣẹ nínú ìlú yìí wípé tá ń mọ̀ láti di ààrẹ àpò.